olodun ni modun ti e bodun ba ti de o oyin modun ti e ninu afara eku modun ti e lalarere ejo la modun ti e ninu apa baba pori ako ni abida lale garaga fe jos baba o igbodun odun kan lale eledun mari oba mi ajiki alade nla ti gbogbo alade aye nfade gbega obiriki ti pojo ikuda oba mi anu olorun to mu ko wa laaye fe jos baba o ma be obe ni besu ohun gbogbo to luwa se fun o ni baje ase nse tun se ninu owo ninu ola nla ata iku ba le oro emi bebe eniyan ni be leyin oro to ro fi nke elder choosing lo ni ako lojo ebi oni wipe happy birthday igba odun odun kan lola olorun oba.